mùsùlùmí yòówù tí ò bá ní àáfàá kò lè là mọ́bí àbá fẹ́ ní àáfàá lónìí tí ò bá sọ àáfàá ní àwọn kàtá tí a fi sílé kéwú ń jọ sí ọlọ́run ní jábọ́ sí wọn lọ́wọ́ wọ́n máa. àwọn olórí ibú ọmọ ẹni tí wọ́n ti dú kò sí mọ́ kálukú ló ti jò kálukú jáǹdì. ọ̀pọ̀lọpọ̀ ebi ó sọ àfáà mi ìdólórí ibú bí máa ti ń lọ bí súná ìkómọ ti ń lọ àṣetánì ó ti wà lápò rẹ̀ kówó ní àyíkọ́ ọkú kówó ní àyíkọ́ ọkú. èyí tó fẹ́ pín owó tó fẹ́ kó owó ń kókú kó ilẹ̀ ní ire ní àbí yìí tó wípé ní kó kọkú èwo ló ṣe fi bẹ́ẹ̀ lọ́hùn. kí sì ló dá a lẹ̀ àìfún àwọn àáfàá lẹ́tọ̀ọ́ wọn tí mùsùlùmí ó mọ̀ pé gbogbo tó ń bá ní àáfàá ní níbẹ̀ kò sí bá àáfàá ti wò ó lè tó ó gbọ́dọ̀ tún láàfáà kò sí bá àáfàá ti wò ó lè tó ó gbọ́dọ̀ tún láàfáà. nígbà tá Ànábì Muhammad tó ti pé ojoojúmọ́ ni Jibrilu máa wá bá a pé n tó kàn ní kódà bí yẹn bá dàgbàlagbà arúgbó pátápátá tí ò sí ẹni ó lè pè láàfáà mọ́ láyé ó gbọ́dọ̀ láàfáà lọ́rùn. wàmà Muhammadu illa rasuluh. yìí tí mo wí ni àwọn àgbàlagbà ló yé. àwọn ànábì Ọlọ́run gbogbo wọn ni wọn láàfá yàtọ̀ fún ànábì wa Muhammad àwọn ànábì míì tún láàfá láàrin ìjọ wọn tí ń tẹ̀lé wọn tóun kì í sì sànábì ó sì já àfáàfáà nàbí ẹ wọ Asifu ọmọ Barhaya àfáàtà nàbí Suleiman nù kò sí ní tí ó ṣẹlẹ̀ tí ò bá ti rí yanjú Asifu ni ó ké sí bó là á ṣe o Asifu ni wà pọ̀ o èyí tẹ̀ ìwé ìhun ò lè ojú ìwé báyìí níbi ìwé tí Ọlọ́run fún yín ẹ bá ti mú yìí báyìí tẹ mú ibà tẹ ṣe báyìí bùkátà àwọn òbí yá yóò pọ̀ sí ohun tí ń wọ fún náà nù ohun tá a sọ tíra fún ọmọ wúlò rẹ̀ bí Asifu tí ẹ sànnábí Ọlọ́run ti sápamọ́ káàkiri ńdọ̀rọ̀ ọba yíwọ́ ní kéésì ànábì sì kọ́ nígbà tó bí ọmọ gbogbo ntá ọmọ náà gbogbo ntá máa ní lóní ojú kan lóní etí kan lóní gbogbo yòókù wá sí bọrọ gidi kò ní hó etí kejì dédé tẹmẹjọ gbogbo ẹ wọ apá kan ẹsẹ̀ kan kò sì gé kèsì pé yòókù rọ ó wá dán múrúmú ọmọ tó ń bí yìí ìyàwó òun ti bímọ lóhùn rọ bí ó sì bímọ àmọ́ àwọn ò lè wípa bímọ tòró làwọn wá kí mo wá ní ké sí ọ̀nà kí làá ṣètìlẹ̀ yìí èdè èèyàn tí ó kú e pé ntẹ́ẹ̀sì rè àmọ́ ìyàwó yín ló mọ ẹbẹ̀ ńbẹ́ báyìí èmi náà sì ní tèmi tí mo ṣe àwọn àjọ ṣe é nínú yàrá Ọlọ́run wá dá gbogbo yòókù padà sára ọmọ. tìmọ̀ náà wá nítọ̀ ẹ̀sọ̀ fún àlékún àbímọ ní àbímọ o
báríkà ọlọ́run ó wò ó ọlọ́run ó dá sí ànábì ọlọ́run sì ní ànábì Sùlẹ̀mánà tí ò rójú tu bí ó ti ṣe mọ́tọ́mọ́ yìí ẹni tí ẹ sànábì ọlọ́run ló wá bá yanjú ẹ̀ ó wà pé kí ni mo fẹ́ bàbá àṣẹ mo fẹ́ bàbá àṣẹ mùsùlùmí yòówù tí ò bá ní àáfàá kò lè là mọ́bí àbá fẹ́ ní àáfàá lónìí tí ò bá sọ àáfàá ní àwọn kàtá tí a fi sílé kéwú ń jọ sí ọlọ́run lè jábọ́ sí wọn lọ́wọ́ wà máa. Muhammadu illa rasulun qad khalat min qablihi rusul. ẹ wò olúfàyàbalẹ̀ ti dà kò sí tójú orí bẹ́ẹ̀ tójú orí bẹ́ẹ̀ àwọn èèyàn tọ́lọ́wọ́ bá tijú wọ́n sakuléètì ìlú náà gbogbo àwọn àgbàlagbà ńláńlá ń kú àwọn àgbàlagbà ńláńlá kò sì dùn wá àmọ́ sí nǹkan kan láì jásí pé a rí mi. gbogbo ẹ̀ wá ń yẹ gbogbo gànà ń yẹ àwa kẹ́ni ní ìlànà tọ̀hún àti kú òun bẹ́ẹ̀ àwọn tí wọn tún jọ pọ̀lọpọ̀ àfáà lẹ́gbẹ́lẹ́gbẹ́ wọ́n ti fi nǹkan míì kún ìsìlámù yàtọ̀ sí ìsìlámù gan tọ́lọ́hún ò sì ní àti yìí tí wọ́n fi kún àti yìí tó jẹ́ gidi nígbà tí fi kún ọlọ́hún nígbà kankan ẹgbẹ́ wo ni o máa ń rìndìn lónìí ẹgbẹ́ wo ni o máa ń rìndìn nínú ẹgbẹ́ ìsìlámù ọ̀tá mi jà o tọ̀tá mi mọ́lẹ̀ o tọ̀tá mi ní sunday o tọ̀tá mi mọ́lẹ̀ mo tọ̀tá mi ọ̀wù gbogbo ntá bá ṣe kó má kọjá ntá nàbí mú wá. iná àtẹlẹ níbọn. ń wí iná àtẹlẹ níbọn mo wí. ìtumọ̀ fáti ọlọ́bẹ̀ ẹ̀yọ̀ ni wípé bí njọ́ bí a bá ti ní ọmọ kéékèèké àgbà wẹ́wẹ́wẹ́ wá gba sàárà ẹni ó pa adìẹ níjọ́ náà ẹni ó pa ẹran níjọ́ náà ọmọ kéékèèké ó bo àtàgbà wẹ́wẹ́wẹ́ wọ́n ó bo èyí tí ó lọ mọ́sálásí bí a bá sì mọ ọbẹ̀ yẹ gbogbo ẹ̀tàn wà ní fàtíà sàárà ó sì gbà njọ́ tí ò ti sí ọmọ kéékèèké àgbà wẹ́wẹ́wẹ́ ẹ wá gba sàárà njọ́ tá a ti lajújù bẹ́ẹ̀ lọ ni ò ti sí ìfàyàbalẹ̀ láyé mọ́ àti lajú kọjá sàárà. ta ni ó jẹ sàárà bí ò bá sì sí sàárà ìfàyàbalẹ̀ ò ní sí nílùú Mọ́kà Mádínà tẹ́ ń lọ bó ni wò tí wọ́n ṣe sàárà ṣé bí wọ́n máa ju adìẹ sí yín ni wọ́n máa ju ẹran sí yín wọ́n ṣe ráìsì wọ́n ṣẹ̀wà sí wọ́n ju gbogbo ẹ̀ sí yín ẹ̀yin ń jẹ ẹ̀ wá délé baba yẹn ẹlẹ́yìn ẹ̀yin ti kọjá sàárà. àti àmà hùn mí ju wà àmà náà hùn mí ní káwùf látara sàárà tí wọ́n ń ṣe ni talẹ́ni náà tó ń pẹ́ ọmọ kéèyè wá gba sàárà àmọ́ lónìí àti dá kọjá báyẹn nǹkan méjì tí ò sí nílọrin mọ́ bí ò bá sì padà ìfàyàbalẹ̀ ò ní padà èkíní ni ọmọ kéékèèké àgbà wẹ́wẹ́ wá gba sàárà àtẹ̀ ń fojú di èkejì àwọn àgbàlagbà tí máa ké Kùránì ní sáwúrẹ̀ tí wọ́n bá tọ̀ ọ̀tán tó tún yóò àìtọ́ tún sí iná azalinawu má ti ń ké òun ó dùn mọ́lọ̀ nígbà tá a ti rí wọn láyé ti dàrú wa máa. Muhammadu illa rasulun qad khalat min qablihi rusul. bọ́dọ̀ ti rí nìyí. afa انقلبتم على أعقابكم. àrí wọn mọ́ gbogbo àwọn tíra Sítánì tí kálukú jogún kálukú tú
owó ń pọ̀ sí àwọn ọkọ̀ dẹ́ndẹ́dẹ́ndẹ́ bí n ti ń pọ̀ sí ni ò sí fàyàbalẹ̀ mọ́ gbogbo àwọn tí a wá jẹ́ ẹni ọ̀wọ̀ níwájú Ọlọ́run yìí àwọ̀ ni wọ́n fi jòkó tó ekú èèyàn mélòó ni a lè bá wọ nílé wa mọ́ nísìn nínú wa èèyàn mélòó ni a lè bá wọ ní a ti dá kọjá wọ a ti dé ní rock a ti dá kọjá wọ ẹ̀rí báwa náà ti rí wàmà Muhammadun illa rasulun qad khalat min qablihi rusul afa in mata qutila qalabtum ala mùsùlùmí ojúṣe wa ẹja ṣe báwọn àfáà ibi ó bàjẹ́ dé kó lè pín bẹ́ẹ̀ ká lè ṣọ̀kan ká lè rí àwa náà gangan tí Ọlọ́run ò bá ti jẹ́ ká àfáà ò mì ayé ò ní mì ẹbí wọn bá ti mì tẹ́sẹ̀ bá ti yẹ̀ gbogbo bá ń dín pẹ̀lú rí báwa tò ní ti rí ni o bá a ti rí àṣírí wa ní tú ẹni ó bá mọ̀ràn wò yóò wá pé lọ mọ̀ mọ̀já wà fún tán kéwú kọ́ ní ìjà àfà kéwú látẹ̀gùn ìjà àfà ni ẹlòmíín bí àgbẹ̀ ni tó ṣe pé bó bá ń roko tó tó kulẹ̀ tó funfun gbẹ́gbẹ́wú wọ́n sì bẹ̀rẹ̀ sí ṣe ní buhari lọ́wọ́ ọlọ́wọ́ bá rẹ̀ sì gbọ́n tí ń wí ó sì fi so àdúgbò tiẹ̀ mú àdúgbò wo la ti dalẹ̀ lẹ́nu ilẹ̀ Ọlọ́run ni o ntọ́ba wa mú káfa o sórí ibú tí gbogbo mùsùlùmí ti bàjẹ́ po ọ̀rọ̀ wàhálà àwọn àfáà ṣe tí mùsùlùmí gbọ́dọ̀ máa rẹ́rìn-ín orí bàjẹ́ apá wa wípé ọ̀ọ́bì rẹ̀ ẹsẹ̀ náà wá ń pè nù kí ni ó kan orí tí ò ní bèè kán ẹsẹ̀ àfọ̀ṣẹ́ fi ṣe yẹ̀yẹ́ owó mọ̀ sunkún ara rẹ ni pé Ọlọ́run o nítorí náà ó fà níbi Muhammad bẹ jàmọ́ ẹ jẹ́ ká rọra solúkùn báyìí Ọlọ́run ní já sọ tán ìṣọ̀kan ó ṣe pàtàkì ní tó sì lè bí ìṣọ̀kan nu ìmáàmù tí ń bá rí ìdùnnú ní ara jàmọ́ rẹ̀ ó lè torí jàmọ́ rẹ̀ forí kan ìlàtànádò ní Ọlọ́run o mọ̀mọ́dé àṣírí rẹ̀ ó tù àná lọ fi ń dùn mí nínú dákun Ọlọ́run mọ́tò àṣírí wọn dákun Ọlọ́run mọ́tò àṣírí wọn ìṣòro gbogbo jàmá yóò kà sí ìṣòro tiẹ̀ yóò ṣàìsùn nítorí wọn yóò gbààwẹ̀ nítorí wọn gbogbo bá di pé wọ́n bá ní ọ̀kan sọ gbọ́ wa ni omi tó ń bọ̀ àti sì ń wí wọn Ọlọ́run ó sì máa sọ pé bẹ́ẹ̀ lórí tí ò bá yíye pé ká tọrọ àforíjì fún wọn tí ń bá ń bínú Ọlọ́run mọ̀ bínú ìṣó ni ẹ ló dé gbogbo ó dà fún báyìí níbi tí yóò yọrí sí Ọlọ́run ló mọ̀ òjò ìbànújẹ́ tó sùn Ọlọ́run ní dúró ọlá gbogbo àwọn ẹni rí àhádìyò Rasul táwọn wá ń fún ọjọ́ òní ọ̀pọ̀lọpọ̀ yẹn ní sún sọ pé ètò tẹ́ ẹ̀ máa pè ní mólídì nàbí tẹ́yìn tí wọ́n tún ní hádìyò Rasul ìlànà nábì nígbà tẹ́ ẹ gbé fèrè fún mi ní ìsìn ìwòsàn bá nábì di ló ti àtàwọn sàábí náà ní jẹ́ hádìyò Rasul bá sàábí ti ló ti wọn nu bá nábì ìlànà wọn ojú ọ̀nà wọn bí wọ́n ti rìn nù báwọn náà bá fẹ́ kí ti wó dáa bá ti máa rìn nù àwọn tí wọ́n sì pilẹ̀ ràìnràìn tí ń jà
gbogbo àwọn àfáà ti sọ nípa àwọn kémi ó tó dé bàbá wa Adékúnlékún sọ nípa àwọn nígbà tí mo tún dé kó má wá sí pé poro kan náà làájọ ọmọ tọ èmi náà tó fi lọ bí hadiyu hom wà hadiyu rasul olùrè wò ní lórí ibú o gbogbo ẹ̀yin àfáà wa Ọlọ́run jẹ́ pẹ́ fún wa ayé àtàyè Ọlọ́run ní tó bàjẹ́ o kò ní bẹ̀yìn náà jẹ́ o ọlá gbogbo àwọn ẹlẹ́sìn subhana rabbi.